abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o authentic Yorùbá TV YouTube channel Yorùbá Game Show onígbèmọdé tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o onígbèmọdé. Adéoyè abẹ́fẹ́ Awíkòǹkò gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde nílé yìí o onígbèmọdé ẹ̀gbọ́n ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò onígbèmọdé kó gbowó ńlá 500,000 naira Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé ó yá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube onídèmọdè authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wo Awíkòǹkò lónídèmọdè ta lónítùmọ̀ tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá ìpàdé lórí ètò onídèmọdè kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel authentic Yorùbá TV láti gbàdégbà. ẹ̀rọ àjẹ́ àmọ́ ìkara kú dédé àkókò yìí níbikíbi táfẹ́fẹ́ kínní ìbá fẹ́ dé ibi tó bá ti bá yín àkàndá ọ̀rọ̀ Awíkòǹkò olóko mi àjáwó àrùn ní Awíkòǹkò aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe bí kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yìí àtẹ̀yìntẹ́ bá gbọ́ ńgbàtí ọ̀rọ̀ gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nì tó tún jẹ́ agbẹjọ́rò Dele Farotimi ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé ikú tí ń pojú mọ́ ẹni òwe ní ń pa á fún ni ṣùgbọ́n Yorùbá náà ló tún ní asọ̀rọ̀ yẹ̀rọ̀ ló pe léǹpé ìṣáájú tó nígbà wúwo jàwó lọ asọ̀rọ̀ yẹ̀rọ̀ ló pa baálé alùgúsí tó ní ìwọ ìyàwó mi bí tí bá ti ń fi sún sí ni ó máa gún lódó tí ìyàwó rẹ̀ fi fọ́ lódó lẹ́nu asọ̀rọ̀ yẹ̀rọ̀ ló pa baálé ajé kókóró jàre ẹnu mi àgò tó níwọ̀ ìyàwó mi bí tí n bá ti ń fi sún sí ni ọmọ wúwo lódó tó wúwo lódó lẹ́nu asọ̀rọ̀ yẹ̀rọ̀ ló pa baálé alùgúsí tó sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé lọ́la o iṣẹ́ kùmọ̀ láàrin èsè o tí wọ́n fi lù ú kùmọ̀ pa kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé nígbà tí kété tí ìròyìn yẹn jáde oríṣiríṣi àwọn èèyàn ti fọ́n jáde bí èkẹta tán pòkì tí kálukú ń sọ tẹnu ẹ̀ Peter Obi sọ̀rọ̀ Àtíkù Abubakar sọ̀rọ̀ Fẹ́mi Fálànà sọ̀rọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ̀rọ̀ Ọmọyẹlé Sowore sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Well gẹ́gẹ́ bí analyst lásán tèmi náà dẹ̀ jẹ́ activist lójú ọ̀nà tèmi náà critically èèyàn farabalẹ̀ wo nǹkan but mo wà disappointed nínú àwọn tó ti sọ̀rọ̀ so far. Now kí ni ìdí tí mo fi wà disappointed ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn gbọ́ kíkú òdò wọn dá mi inú agbádá nù lásán ni mi ì tí ì wá láti dẹ́ nìkan kan lẹ́bi bí báyẹn nìkan jàre abẹ́ nìkan jẹ̀bi mo fẹ́ sọ̀rọ̀ fakòmùkùn ọ̀rọ̀ yọ ni bóòdù ṣe gbúgbò lọ́bẹ̀ ṣe bẹ́ kí ni tó ṣẹlẹ̀ gan and again why tí a wà compromise lórílẹ̀‐èdè yìí why tá wà bias why tá wà sentimental why tá máa wà too emotional why tá máa ń fi ọ̀rẹ́ ṣe gbogbo nǹkan why tá máa ń fi ojúlùmọ̀ ṣe gbogbo nǹkan why tá máa ń ṣe gbogbo nǹkan ní pàdípàdí because kò yé mi ẹni ọ̀nà tí wọ́n gba arrest Dele Farotimi wà illegal ọ̀nà wo ló wà legal tán fi arrest èèyàn wọ́n invite èèyàn àbí wọ́n sọ pé wọ́n fẹ́ invite èèyàn àbí ó lóun gbọ́ wípé wọ́n contemplate pé wọ́n fẹ́ arrest wọn bá fẹ́ arrest wọn mọ ibi tó wà then we are still talking wípé wọ́n arrest illegally ọ̀nà tó gba arrest ẹ̀ ọ̀dà anonymity tó bá ti ṣẹlẹ̀ ní Nàìjíríà a máa tọwọ́ òṣèlú bọ̀ ṣáá ni kápápá àpá everybody ti àtọwọ́ òṣèlú bọ̀ lọ́kàn wọn Bọ́lá Tinubu wọn rògbò arrest ẹ̀ why ìdí ni wípé nínú àwọn critics Bọ́lá Ahmed Tinubu ìkan pàtàkì ń Dele Farotimi oríṣiríṣi àwọn nǹkan tó ń sọ ni mo máa ń gbọ́ to the best of my understanding and I won't put sentimental to it but naturally me personally I don't like him I don't like his personality nítorí wípé gbogbo nǹkan tí ń ṣe ẹ̀yà Ìgbò ló support a Yorùbá man must think Yorùbá first gbogbo statement nǹkan kan ya I'm not interested in it tó bá sọ pé èèyàn criticize Bọ́lá Ahmed Tinubu Dele Farotimi ni at expense of Peter Obi
anybody tó bá sọ pé òun ajàfẹ́tọ̀ ọmọnìyàn freely mọ́mọ́ owó òṣèlú bọ̀ tó bá ti darapọ̀ mọ́ṣèlú ó ti support ẹnìkan òun ṣe critics mọ́. Now everybody ní freedom láti support anybody tó bá wù ní politics. I did my own, I follow my mind, but naturally ìwọ̀nba ní tanpẹ́pẹ́ ń gbìjẹ ìmọ̀ ìwọ̀nba lèyàn máa ń gbé nǹkan lèyàn máa ń gbé tẹ́lẹ̀ ẹlẹ́ni rù fàtí ẹ̀ lọ́wọ́ ọmọ. So ìwọ̀nba dẹ̀ lèyàn máa ń sọ̀rọ̀ ọmọ. There is freedom of speech nítòótọ́, but ká má gbàgbé wípé gbogbo nǹkan tó bá ti ní advantage ló ní disadvantage tiẹ̀. There is freedom of speech, there is law to control talking anyhow, making anyhow allegation. Now bóyá Délé Farotimi ṣe àbí ọ̀ṣẹ̀ ìyẹn ọ̀gbẹ́ni tèmi ilé ẹjọ́ ló lélẹ́yìn o, ṣùgbọ́n nílé tó confam tá a dẹ̀ mọ̀ pé ṣe òun náà ni wípé lóòótọ́ ní àwọn nǹkan tó kọ sínú ìwé nípa Fẹ́ Babalọ́lá. Ibẹ̀ nǹkan ni mo fẹ́ lọ lónìí because n bá fẹ́ analyse ẹ lénìí ó máa gba one time gan. Response àwọn èèyàn sí arrest ẹ̀ ló kọ́kọ́ gbé mi wá, and ibi tó fẹ́ fojú sí ní ìsìn nígbà tí wọ́n padà mọ̀ wípé Fẹ́ Babalọ́lá ló arrest ẹ̀ ó dẹ̀ ní nǹkan tí bàbá yìí rí tí wọ́n fi arrest ẹ̀. Ìgbà tí mo gbọ́ èjì bàbá yìí wọ́n ní wọ́n ti tó 92 years. Now ká sọ pé wọ́n ti lé ní 90 years. That means bàbá yìí ti ń build reputation bọ̀ for years. Bàbá sọ pé ó corrupt judiciary system, then ẹja mú evidence jáde sáàárín ibi tó ti sanwó fún lawyer ni tàbí tó ti sanwó fún justice ni àbí tó ti sanwó fún judge ni, sáàárín ibi tí wọ́n ti fún lówó ni tó jẹ́ pé Ghana must go wọ́n fi gbé fún àbí kọ́nà ni wọ́n ti gbé fún. So mi ò wá surprise pẹ̀lú gbogbo àwọn tó comment níbẹ̀ because kò sí nínú wọn tó fẹ́ràn bàbá ayọ̀ kí ni orúkọ bàbá Fẹ́ Babalọ́lá láàrin wọn. Fẹ́mi Fálànà nítorí náà sọ mo rí pé bàbá yìí àwọn náà gba ti bàbá Fẹ́ Babalọ́lá láti ilẹ̀ àwọn ìjọba tara wọn láti ilẹ̀ due to my own observation látàyè òkúta panel mo ti observe àwọn méjèèjì because wọn jọ wà níbì kan náà. Then bàbá Fẹ́ Babalọ́lá was lawyer president of the nation gbà yẹn bàbá abi olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Now ẹgbọ́n nǹkan tí Fálànà sáré sọ, I just confirm that Mr. Dele Farotimi was arrested in Lagos today for alleged criminal libel. In demanding Mr. Farotimi's unconditional release from illegal custody, I wish to state without any fear of contradiction that Lagos State is among the 2 states in Nigeria that have decriminalized defamation in its entirety. Yes. In fact, the current state of the law was confirmed by the Supreme Court of Nigeria in the case of Àwọn versus Commissioner of Police and Anno 2021. So LBLR-55203-C when Eleno Guruniju GSC held that defamation was decriminalized in the Criminal Law of Lagos in 2011 and Edo State Criminal Law Bill 2020. Now, if àtọ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwé bìlì pé gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà senior advocate for that matter, irrespective condition àbí relationship wọn pẹ̀lú bàbá Fẹ́ Babalọ́lá, ó tún kókò rẹ̀ lélẹ̀ okay. Nígbà tí wọ́n fẹ̀sùn kan èyí náà tí very dark man tó jáde tó play audio lásán voice note lásán wípé wọ́n sọ pé wọ́n fún ní 10 million naira ẹ sáré jáde bí ẹ̀kẹta tán àtẹ̀yìn àtọmọ yín jáde síta ẹ bẹ̀rẹ̀ sí ní fòsókè fòsọ́run ẹgbẹ́ nìyẹn lọ ní ẹjọ́. So kẹ́nìkan wá sọ wípé ẹ arrest ẹ unlawfully àbí ẹ arrest ẹ illegally àbí kò yẹ kẹ́ ẹ lọ sí court, you were protecting your image and name. Bàbá yẹ̀wò àbí bàbá Fẹ́ Babalọ́lá is also protecting his image, what he has built for so many years. Kéèyàn kankan dédé wá dé ní lọ́jọ́ kan torí pé nǹkan jọ pa wọ́n pọ̀ rí kó dẹ̀ wá dismantle reputation yẹn and ẹ wá lérò pé bàbá yẹn máa fold hand ẹ̀ yóò máa wòran. It doesn't make any sense anywhere. So, and we should not politicalize everything.
I don't know if there is anything can separate us from politics. We politicize everything in Nigeria. So and majority àwọn tí wọ́n sọ pé àwọn ń ṣe nǹkan yìí kò sẹ́ni tí mo gba kò sẹ́ni tí èèyàn gba tiẹ̀ nù wọn kéyìndé òní wípé olè àti òpùrọ́ ni wọ́n lára àwọn tó kọ́kọ́ fò jáde bí ìkẹta tán náà ni Peter Obi. That man can never lead this country or rule this country pẹ̀lú àwọn attitude ẹ̀ kò láròjinlẹ̀ rárá kò lẹ́ni tí ń gbà tí ń fún ní mọ̀ràn rárá. He must commented on anything bí wàá ti jẹ́ fún interest ẹ̀ because ọ̀nà pé Dele Farotimi ń support o mi rí wẹ̀ rí attack yẹn pọ̀ lórí Bọ́lá Ahmed Tinubu tẹ̀lé attack ni kò sọ kankan almost everybody ló ń bú Bọ́lá Tinubu kò torí ẹ̀ kó gbé ìgbésẹ̀ kankan bóyá wọ́n bẹ̀rù wo kálukú ni tó bá tásìkò tí wọ́n kan kálukú lára kò sí nǹkan téèyàn sọ́lẹ̀ lénìí tí ò ní gbẹ̀san ẹ̀ lọ́la because n ti ń kálẹ̀ àwọn tí wọ́n wò wọ́n kàn mọ́ nítọ́ ẹni wọ́n lè mọ́ ti sọ̀rọ̀ nísìn àsìkò yá lè mọ́ ti pé wọ́n lè mọ́ wò ní wo pé tọmọdé bá da epo nù ó lè mọ́ jìyà ẹjọ́ tó bá domi nù ní ọ̀jẹ̀ gbogbo ìyá ẹ̀ so ẹgbọ́n nǹkan tí Peter Obi sọ I just learned of the arrest of Dele Farotimi, a suspected human rights lawyer and advocate, over an allegation of defamation. This action is a gross misuse of police powers and a grave assault on the principle of democracy and justice in Nigeria. As a private citizen and a former governor, I have often been defamed, insulted and lied against. Yet, I have never resorted to using the police or filing report to silence others. Can you imagine? So now nígbà tó di sọ bẹ́yẹn àwọn tó sọ̀rọ̀ against ẹ lè ní àbí wọ́n lè ní backup wọ́n lè ní evidence. That is number one. And secondly, láti mọ arrest wọn prosecute wọn ó túmọ̀ sí pé torí pé wà lórí oyè kán mọ̀ bá sọ pé torí pé ó lágbára ni ó fẹ́ kán criticize ẹni so gbogbo yẹn ló yé wa. Pápápá Àtíkù Abubakar náà ti fò jáde. The arrest of Dele Farotimi for alleged defamation serves as a grim reminder of the dark days of military dictatorship, when the iron face of tyranny sought to crush all dissent. The police intervention in such matters is nothing less than the use of a sledgehammer to swat a fly, a overreach of unimaginable proportions. Can you imagine that? Okay, the aim is clear: to intimidate and harass citizens, particularly those who oppose the regime and the press, those paving the way for the establishment of the one-party state. It is imperative to remind the Tinubu administration that this repeated act of arrest stand in direct contradiction to the principles of democracy. Can you imagine that? So lọ́kàn gbogbo wọn Bọ́lá Tinubu ló arrest ẹ̀ wọ́n sáré fò jáde sáwọn tá a fẹ́ tẹ̀lé lélẹ́yìí sáwọn leader lélẹ́yìí. As they say, leaders always lead by examples. Sáwọn eléyìí lead by example. Kí ló ń múyàn lórí nínú orí ayé wọn téyìn fi wò wọ́n pé aṣíwájú làwọn eléyìí. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo pé olè mẹ́ta wọn gbé kalẹ̀ ṣùgbọ́n ìkan bẹ́tà kan kò sẹ́ni mẹ́ta lè bílé bá dá we are all olè ṣùgbọ́n olè àjẹjù àjẹranjú ní ọlọ́bàd àbí kémi ọ sọ pé mi ò kí ń ṣolè o. Now, as that was not enough, làwọn ẹgbẹ́ tá a pè lẹ́gbẹ́ àgbà ẹgbẹ́ Yorùbá wá sọ̀rọ̀ àwọn ẹgbẹ́ Àgbààyà gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ làwọn náà wá fò jáde bí ìkẹta tán. Kí lè kẹta tán? Ẹ máa túmọ̀ sọ́kàn ara yín. So làwọn ẹgbẹ́ yín bá fò jáde bí ìkẹta tán o wọ́n láwọn Afẹ́nifẹ́re tàbí ká sọ pé fashion Afẹ́nifẹ́re kí làwọn náà sọ. Ẹ jẹ́ sáré gbàṣẹ́jú kan lọ́wọ́ yín kí n má bàa gba táìmù yín ń bọ̀. God bless you.
ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀dọ̀ ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà tọdún yìí tó ti wọlé dé o. ọ̀wọ́n ní ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan gbogbo wọn gorí ìrókò wọn ń pariwo ajé tantan gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà ò ti ń rí jẹrí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ mẹ́rìndínlógún gbáko ní dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí kó o wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀ àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́ wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí ìwọ náà má ṣàfira ẹ̀ wá gbọ́ o ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí físíkàlì ẹ̀ má fòyà ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní dẹ̀sẹ̀mbà a máa ṣe fídíò kọ́l pẹ̀lú yín tí kálukó dẹ̀ máa ṣe ìwúrí rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀ privacy yìí jẹ́ wálógún gidi gan ni o àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ mímọ́ ni gbogbo wọn wà àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ elédùà ló fi ṣẹ́ rán wọn ó yá tó bá wà ní nàìjíríà tàbí any country ní áfíríkà bó sì jẹ́ lóyìnbó ló wà tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀ +23491509170 tàbí +2349150491169 tó fi mọ́ +2347031854347 ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book a wà ní number 55 OEA compound along Old Ondo Benin Express Road adjacent Bena Farm Junction Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn tàbí kẹ́ ẹ kàn sí OEA apps and stop spices lórí Facebook @oea_aba lórí Instagram wẹ́bsáìtì wa ní www.oea/aba.com email address wa ní appstrops2019@gmail.com níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December ọmọọba Ọlámilékan Olówu aláṣẹ OEA apps and stop spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èéṣẹ́. ẹ káàbọ̀ padà so like I said ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà sọ̀rọ̀ kí n tó sọ nǹkan tẹ́gbẹ́ Afẹ́nifẹ́re sọ Dele Farotimi ṣe press conference kí wọ́n tó arrest ẹ̀ lélẹ̀ tó fi hàn wípé ọmọ wípé wọ́n máa arrest o so yóò wù mí ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí Dele Farotimi gan sọ fúnra lára ẹ̀. It came to my knowledge that there is a charge that had been fraudulently preferred against me before a court in Ekiti State at the instance of Chief Afe Babalola. This charge had been fraudulently preferred, hidden from view, and the court had purportedly demanded my presence multiple times, and I had failed to appear before this court. And this court had then proceeded to issue a bench warrant for my arrest. This is classic Afe Babalola. I detailed his corruptive influence in my book, Nigeria and its Criminal Justice System. And what he has done is exactly what he has always done in hiding. But he has done it this time again. And the calculations were that I would have been picked up, taken before this judge who must have either been compromised or misled in Ekiti. And I would have been remanded in prison custody for being somebody who was meant to face trial and who had refused to bring himself to court. I am reliably informed that social media influencers had been paid to spin these narratives after my arrest. Human rights activists have been positioned to start speaking after my arrest, including one Àgbààyà. High offices in this country have been compromised in pursuit of my person. High offices, from the Inspector General's office, because the police have been subverted. The Attorney General of the Federation needs to examine himself because his office has been somehow linked to this as well. I do not know if the presidency is directly involved in this, and I will not make frivolous charges. But high offices have been subverted in pursuit of a criminal purpose. I have committed no crime, done nothing wrong. If I have committed any wrong for which the state requires my attendance in a court or at a police station, they know exactly where I live. I will live only once, but I will not live cowering to any man. Let us be clear. If and when I have a charge to answer before a court, you all know where I live. I'm not hiding, and I'm not running away from anybody. Let us be very clear about that. I will never run away from Nigeria.
We all have to pretend that we are in a democracy, and we have to pretend that we are citizens, and we have to pretend that we are a country ruled by law. And by all means, you will pretend that we are. I have done nothing. And if I have a charge that should be preferred against me, bring it on. I'm happy to come to court to have my day. If there is a crime, there must be justice, not only for the person who is aggrieved. There must be justice for the accused. And there must also be justice for the system. This is not how to build a rule-based system, where the system itself becomes so criminal that policemen were engaged in criminality. Ẹ káàbọ̀ padà. Well, ẹgbọ́n nǹkan tí Mr. Dele Farotimi sọ. Now, then, gbogbo àti wo àti mọ̀ wípé wọ́n mọ̀ wípé wọ́n fẹ́ arrest òun, ó dẹ̀ mọ̀ ibi tí arrest yẹn ti fẹ́ wá. But majority àwọn tí ń jáde tí ń sọ̀rọ̀ yẹn, because to the best of my understanding, àwọn ọmọ Yẹlé Sowore ń múra láti protest. Why ìtọ́jà pé protest nìkan lọ́kọ̀ ọmọ Yẹlé Sowore lórí ọ̀rọ̀ Nàìjíríà. Protest nìkan, anything tó bá ti ṣẹlẹ̀ báyìí protest ń bọ̀ náà nìyẹn, protest nìkan. Ṣé contribution tí ọmọ Yẹlé Sowore lè tó fẹ́ fún Nàìjíríà náà ni protest? Ṣé kálá fi jẹ president náà protest náà nìkan ni? Láàmú protest káàkiri, president wọ́n mọ̀ lead wá ní protest. Ẹ ti sọ bọ́ọ̀dì ìdánwò o, ìwé ànígbà kí president wá lead. Iye tẹ́ǹtẹ́ pọ̀ ọ̀dá o, Dangote kí president wá lead. So anything, àwọn ti wọ́n mẹ́nìkan ṣe léṣe o, ẹja protest. Àwọn ọlọ́pàá arrest ẹnìkan o, ẹja protest. Lóòótọ́ ni protest dá láti fẹ̀hónú hàn. Ta lè fẹ́ fi protest ilé fẹ̀hónú hàn sí báyìí? Ṣé ilé ẹjọ́ ni àbáwọn ọlọ́pàá tó arrest ẹ̀? Àbí bàbá fẹ́ Babalọ́lá tó kọ petition against ẹ̀? Which one of them are you going to protest against? So táwọn gullible Nigerians náà dẹ̀ máa jáde pẹ̀lú yín láti ní lọ́kàn wípé ẹ̀ ń gbèjà àwọn àbẹ́ ń jà fáwọn. Irú ìjà wo ni? I don't really understand. So ẹgbẹ́ nǹkan tí Afẹ́nifẹ́re sọ, ẹ jẹ́ ká pè ní Afẹ́nifẹ́re kejì. Àwọn ojúlówó Afẹ́nifẹ́re ò ní rí àti bẹ́ẹ̀. Àwọn Afẹ́nifẹ́re kejì tí wọ́n tako emergency Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n tako pé Bọ́lá Tinubu gbà rẹ̀, wọ́n ti ń takò kó tó dìbò, ó dìbò wọlé tán tó takò, wọ́n gbéjọba lé lọ́wọ́ tó ń takò, ó tó ń ṣèjọba lọ́wọ́ náà wọ́n tó ń takò náà síbẹ̀ ni. Wọ́n dẹ̀ láwọn Afẹ́nifẹ́re, àwọn ọ̀dẹ̀ rí wọn gẹ́gẹ́ bí Afẹ́nifẹ́re, a rí wọn gẹ́gẹ́ bí Afẹ́nifẹ́re because a real Afẹ́nifẹ́re can never against Yoruba people. A real Afẹ́nifẹ́re can never against Yoruba time, Yoruba period. So when this act is an affront to democratic principles, and we demand its immediate effect, immediate release, and its arraignment before a court of competent jurisdiction. Farotimi, like every citizen, is presumed innocent until proven guilty. So now there are rumors that the police and its sponsors aim to remand him in prison for 30 or more days under dubious pretense. Ká máa gbọ́ yẹn lẹ́nu àwọn tó jágbàlagbà. Bọ́ọ̀rọ̀ ní bá dalè ó ṣe làáwí. Ìkọ́sẹ̀gbẹ́ tán gbọ́dọ̀ pè lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n gbọ́dọ̀ jáwọn àgbàlagbà tí wọ́n ń kọ̀ǹtró ilẹ̀ Yorùbá. Tọ́rọ̀ ilẹ̀ Yorùbá wà lẹ́nu wọn lóògbé wọn ti lose taste wọn, wọ́n ti sọ adùn wọn nù. Àwọn ti lose power wọn tipẹ́tipẹ́. We don't see them as they were before. Ìgbà tí bàbá Ayọ̀ Adébánjọ àbí Ayọ̀ Adésànyà tí bàbá yẹn ti lọ, l'Afẹ́nifẹ́re ló ti di nǹkan mìíràn. Ló ti di nǹkan mìíràn. Now, ńgbà tẹ́gbẹ́ tó yẹ kó jẹ́ bí àgbà tó yẹ ká padà wá kọ̀rọ̀ bá, tí wọ́n bá ti sáré fòkì jáde, wọ́n gbẹ́gbẹ́ ẹnìkan wọ́n sọ̀pánù, wọ́n wá gbòdì kejì ẹjọ́ nìsín, ó wá ń ṣe wọ́n rábaràba. Àwọn náà ni wọ́n wá ń sọ yánmọ́yánmọ́ lẹ́nu wípé kí kí lórúkọ ẹ̀, káwọn tó fẹ́ protest kí wọ́n jẹ́ kí ilé ẹjọ́ ó decide. Can you imagine that?
èyí náà lẹ lọ́nà tó gbà arrest ẹ̀ pé kò dá o èyí náà lẹ tó ní kí wọ́n jẹ́ kí ilé ẹjọ́ decide báyìí o so now ẹ bá gbọ́ nǹkan tó sọ o wọ́n ní the legal system provides an opportunity for parties in a dispute to prove their cases. Of course, nǹkan táwọn tí mẹ́fẹ́ Babalọ́lá ń ṣe náà nìyẹn wọ́n fẹ́ kí Délé Farotimi wá proof ẹ̀ fáwọn evidence ẹ̀ tó fi mọ̀ pé bàbá yẹn ló corrupt judiciary system or justice system. Then wọ́n ní they have strong interest of both parties and general public must be protected and justice dispensed fairly, and the court is in the best position to determine how these interests are protected and to ensure that the prosecution is conducted in a manner that better serves the interests of justice. Now, we enjoin all parties to conduct themselves in total submission to and respect for the rule of law. So ohun tí mo rí ń bẹ̀ ni wípé Afẹ́nifẹ́re ilé tí yóò sọ̀rọ̀ yìí yóò jẹ́ Afẹ́nifẹ́re real one, because Afẹ́nifẹ́re tàkọ́kọ́ yẹn wọn kì í change ọ̀rọ̀ tiwọn, gbogbo nǹkan tó fẹ́ ṣe láyé wọn ni pé kán against Tinubu. Wọn ò wá rántí mọ́ pé Tinubu tí ń ṣèjọba lọ́wọ́ ẹ̀ gangan kọ́ ni Tinubu ti tẹ́lẹ̀. Wọn ò wá rántí mọ́ wípé ìjọba tí Tinubu ń ṣe lọ́wọ́ ẹ̀ kì í ṣe ìjọba family Tinubu, ìjọba Nàìjíríà ni, táìmù ti Yorùbá ni Tinubu ń lò lọ́wọ́. What a useless leader. What a clueless leader. Káláwọn àgbà kí wọ́n mọ̀ létò. Káláwọn àgbà kí wọ́n mọ̀ lẹ́mú ìdáríjì nǹkan máa lu personal interest tí wọ́n láti wà tí ó àfẹ́ ti ẹ̀yìn wá ọ̀la wa. Because I don't really understand. Kò yé mi pàápàá. Ìmọ̀ ibi tá à ń lọ nílẹ̀ Yorùbá. Ìdílé ta fi wà láì lólórí ìlànà Yorùbá wà kò sólórí mẹ́. Now ẹ ti gbọ́jọ́ nìkan ti sọ̀pánù. Ẹgbọ́n ti fi Délé Farotimi sọ fúnra ẹ̀ mí tí ìwà láti wá sọ̀rọ̀ nípa kéèsì yẹn gangan. Ibi tí gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí tó fẹ́ fojú sí ni mò ń wò ni mò ń béèrè gangan ló gbé mi wá. Nígbà tí wọ́n ti rí petition bàbá Afẹ́ Babalọ́lá níbo ni Peter Obi fẹ́ kọjú sí kí ni yóò padà sọ, níbo Làtíkù fẹ́ kọjú sí tó ń sọ pé ó máa affect democracy ní autocrat ní Tinubu nǹkan ó fẹ́ dàbí orin ìjọba ológun kanjúko, níbo ni Fẹ́mi Fálànà ó gbójú sí, níbo làwọn Afẹ́nifẹ́re tọ̀hún níbo ni wọ́n máa wò, because kí ni ìrànlọ́wọ́ Tinubu nínú kò ní lẹ́sẹ̀ kò ní lápá kò sí nǹkan kan tó kan Bọ́lá Tinubu ń bẹ̀. So kò wá yé mi now ṣé kò yẹ kí wọ́n arrest ẹni lẹ́yìn petition kò ju kán invite èèyàn lọ tó bá jẹ́ ni tó dé èèyàn ńlá tó dẹ̀ lórúkọ bíi Délé Farotimi wọ́n ti invite ẹni yẹn because ó lóun gbọ́ òun dẹ̀ mọ̀ ní àwọn ilé ẹjọ́ kan lẹ́kìtì ni wọ́n ń wá wọn ni wọ́n ń wá wọn wọ́n bá wá ń wá àwọn ọmọ ibi tán ti lè rí òun wọ́n dẹ̀ wá rí níbi tán ti lè rí wọ́n dẹ̀ mú níbi tán ti lè mú ẹ̀tọ́ ni wọ́n mú lọ́nà tí ò bófin mu lọ́nà wo ṣé kí wọ́n sọ fún Afẹ́ Babalọ́lá pé òun ò rí ni àbútí ó ti pòórá àbí ò sí mọ́ Nàìjíríà òrédùnsá ní gbogbo wa bí ẹni tí wọ́n lè jọ́ sí ní ìdí justice lẹ́ni tán fẹ̀sùn kan náà ní ìdí justice ilé ẹjọ́ náà ti máa proof ara wọn ṣe bí lọ́ọ̀yà Délé Farotimi activist ni àgbàlagbà dẹni ó yẹ kó mọ tọ́tọ́ àti tí òtọ́ ní sísọ ṣàwákọ́ ládájọ́ because ẹgbẹ́ èèyàn ti kọ sínú ìwé tó dẹ̀ ti tà káàkiri wọ́n bá àwọn òpònú kan tó ń sọ pé kò wá justify jurisdiction Èkìtì kọ́ ló yẹ kó gbẹ́jọ́ yẹn Èkó ni Délé Farotimi ń gbé Èkó ni Délé Farotimi ń gbé lóòótọ́ Èkìtì la Fẹ́ Babalọ́lá ń gbé Èkìtì dé la Fẹ́ Babalọ́lá gẹ́gẹ́ báwọn amòfin ṣe sọ wọ́n ní tó bá ti mú pé nǹkan kan ní èdè ni pé àwọn tí wọ́n kàwé yẹn àwọn tó ń ràwé yẹn ṣé wọ́n accessible lẹ́kìtì
ṣé wọ́n lè ríra lẹ́kìtì ṣé Èkìtì ni wọ́n ti kà á tó bá ti jẹ́ bẹ́ẹ̀ Èkìtì náà ni wọ́n ti Èkìtì wà nù bí tó wà jurisdiction bí tán ti lè gbẹ́jọ́ ẹ̀. now àwọn Afẹ́nifẹ́re sọ wípé àwọn dàbẹ̀ ni pé àwọn kan ń try láti pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n sanwó fún àwọn olósanwó fún àwọn ọlọ́pàá tó ló bá ń gbọ́ ọmọ adẹ́tẹ̀ mọ̀ pé ó ń kókó lọ ń kárùn lọ ìjọ tó bá gbọ́ ọmọ ọba lẹ́sọ̀ pọ̀ òfọ́sẹ̀lú tó bá jẹ́ ordinary person ni wọ́n arrest bẹ́ẹ̀ sọ pé nǹkan jẹ lóyò ṣùgbọ́n nígbà tó ti jẹ́ Délé Fárótìmí nìsín wọ́n sanwó fún àwọn ọlọ́pàá nìyẹn sọ àwọn ọlọ́pàá ò dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn mọ́ wọ́n bá gbé táyé tán lọ gbé táyé tán bá gbé táyé ní Ìbàdàn tán lọ ṣẹjú ẹ̀ nílọrin jurisdiction yẹn da tán gbé Kẹ́hìndé láti Ilé-Ifẹ̀ tán lọ ṣẹjú ẹ̀ ní Ìbàdàn jurisdiction yẹn da ṣùgbọ́n gbé Délé Fárótìmí láti Èkó wọ́n gbé lọ sí Èkìtì jurisdiction yẹn ò da mi tí ìfọ́ ti Délé Fárótìmí èèyàn fúnra lára ẹ̀ ló ó wáyé ayé tiẹ̀ jẹ́jẹ́ ó dẹ̀ wà entitled sí opinion àti decision ẹ̀ bọ̀yìn tí ò jẹ́ kí mi ò gbà tiẹ̀ personally ni pé kò fífọ̀ Yorùbá mo máa tó bá sọ̀rọ̀ nígbà mi máa wò pé ṣé Yorùbá lẹ́nu iṣá àtáàkì ti pọ̀ jù náà ó wà òun kò make sense kò ní ìtumọ̀ ṣá káwá ló àtáàkì Yorùbá bẹ́yẹ not in favour of anybody inú mi ò bá dùn sí bí no ẹni ń control àbàjẹ́ láwùjọ ni èrò tí àwọn ilé ìbá ti ń gba lókè káwa náà máa gbáǹdì ni kí gbogbo nǹkan lè bá ti dá kí àbàjẹ́ lè bá dínkù láwùjọ wa but at the expense of your tribe against your tribe in favour of another tribe it doesn't make any sense anywhere bóyá kò rí èèyàn kankan bá sòótọ́ ọ̀rọ̀ and tí mo affect majority ni pé know it all àwọn nìkan wọ́n gbọ́n tàwọn nìkan wọ́n mọ̀ tán wọ́n dẹ̀ fẹ́ kó jẹ́ pé opinion wọn nìkan ni gbogbo ayé gbọ́dọ̀ gbà ní táwọn nìkan bá ti sọ yẹn ni lórí ló correct so àwọn èèyàn kan ò bìlí pé Délé Fárótìmí lè kọjá àyè bẹ́yẹ tàbí ó lè ní case láti jẹ́ bẹ́yẹ ìlọ́kàn wọn bìlí pé àwọn ní sympathy fún kó tó ní sympathy fún yẹn wá kọ́kọ́ gbọ́dì ẹjọ́ wọ́n bá lọ ní sympathy fẹ́ tó pààyàn kí lọ́wọ́ aṣọ sọ́sọ́ bó ṣèèṣì ni àbí kí lẹ fẹ́ kó ṣe ju pé kọ́ pa lọ ẹyẹ já wà sentiment ti pọ̀ ju gbogbo nǹkan lé ayé wa ní Nàìjíríà a wà too sentimental tó bá ti ṣe pé èèyàn tó kàn wá ní nǹkan yẹn kàn àní mo bá ifẹ́ sọ̀rọ̀ mọ́ ìkọ̀ọ̀kan nu wa làákíà because mo mọ̀ pé tí mo sọ ní ìsinmi jẹ́ kò lè láìkí ẹ kí ní kankan I am not here for anybody. ntọ́tọ́ lójú mi ni mo bí pé mo máa ṣe tí n bá fẹ́ against ọmọ Yorùbá kì í ṣe in favour of another tribe yóò jẹ́ against ọmọ Yorùbá mi yóò jẹ́ favour ọmọ Yorùbá mi think Yorùbá first as a human being ẹ̀yà ẹni number one kò sí jà fojú kankan bí kan jà fúnra ẹ lókù ló wà defend your land defend your people first. nínú Bíbélì nínú Quran kò síbi tẹ́ ẹ ti rí ìlú kan tó lọ gbèjà ìlú kan in favour against ìlú tiẹ̀ kò tí ì síbi tó ti ṣẹlẹ̀ rí ẹ̀yà Ìgbò tí ì defend ìran Yorùbá against tiwọn rí kò tí ì ṣẹlẹ̀ rí Haúsá Fúlàní tí ì defend Yorùbá against tiwọn rí in the history of this country ọmọ Yorùbá nìkan àmọ̀jù tí gbẹ́kun sàárẹ̀ jẹ́ lé yọ lẹ́nu ìwé àkàjù ìmọ̀ àmọ̀jù òye àníjù ọpọlọ àníjù ọgbọ́n àgbọ́njù oyè àgbàjù ló fẹ́ dà wá lọ́pọ̀ lórúkọ já mọ́ nǹkan tá à ń ṣe mọ́ àti wá tààràn wa lẹ́rú everybody ti wá mọ̀ wípé nu Yorùbá òkò kí wọ́n tẹ́ bá fẹ́ mú Yorùbá náà ní ẹran sí you want to catch him mọ̀mọ́ Yorùbá ẹgbẹ́ náà ni ẹ lò wọ́n mọ̀ bá ń ṣe fara wọn lẹ̀ at the cost of anything ló bá wá fẹ́ lè ju ẹ̀fì nǹkan tí ì pẹ́ yóò fà kalẹ̀ ọ̀rẹ́ ẹlẹ́pẹ́ àbí ẹ fílẹ̀ yóò fà kalẹ̀ ìyàwó ẹlẹ́pẹ́ àbí ẹ fílẹ̀ yóò fà kalẹ̀ girlfriend ẹlẹ́pẹ́ ẹ fílẹ̀ yóò fà kalẹ̀ ìní boyfriend fi ń tan girlfriend fún yàn mú ní girlfriend fi ń tan boyfriend fún yàn mú níyàwó lé fi ń tọkọ ẹ̀ fún yàn mú lọ́kọ fi ń tan ìyàwó lé ẹ̀ gbóríṣiríṣi ni ìyàwó lé mú àwọn èèyàn kan wá bóun pọkọ nínú ilé
ọkọ rẹ̀ yàwó ṣe ó ti sọ fáwọn tí ó dènà dé lọ́nà kan gbé all those things ilẹ̀ Yorùbá náà láti rí gbogbo ẹ̀. well ìsagbára nìkan láti sọ pé kí wọ́n ti ẹnìkan mọ́lé àbí kí wọ́n ti ẹnìkan mọ́lé ṣùgbọ́n tó bá wà sensible enough ti mọ̀ wípé wọ́n máa rìmáàndì Dele Farotimi kó gbọ́dọ̀ ifá kọ́mọ̀nà bí ọ̀pẹ̀lẹ̀ fúru kéèsì bẹ́ẹ̀ o wọ́n lè fílẹ̀ that same day now mẹ́ńsánì lásán ló wà fún kò tí ì wà fún yẹ́rìn wọ́n dẹ̀ postpone ẹjọ́ sí ọjọ́ 10 oṣù kejìlá tá a wà yìí ọjọ́ 10 oṣù kejìlá yẹn làwọn protest láwọn fẹ́ protest kí lè fẹ́ protest fún báyìí against ta ni ṣé against Afẹ́ Babalọ́lá àbí judiciary àbí Bọ́lá Tinubu sọ̀rọ̀ epo tó ni sọ̀rọ̀ oúnjẹ tó ni ọ̀rọ̀ Dele Farotimi ẹ lè fi ìrìn àjò yín ṣòfò ẹ lè fi protest yín ṣòfò náà because two fighting case ni lọ́ọ̀yà dẹ̀ làwọn méjèèjì àìmọye voluntary lawyers àìmọye volunteers tó máa dìde in favour of Dele Farotimi kán jọ lọ pàdé ara wọn kọ̀ọ̀tún kán jọ máa rò ó tí Dele Farotimi ò bá ní gbèrágà tó dẹ̀mọ̀ náà rìn káwọn fámìlì ọlọ́bẹ bàbá Afẹ́ Babalọ́lá kán dẹ̀ sọ pé kán kó òun yẹ kó lọ́jà òjò bẹ́ẹ̀ lọ bàbá yẹn ní reputation láti defend wọ́n bá jẹ́ pé lóòótọ́ ò jẹ́ kí ilé ẹjọ́ proof ẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú pé lóòótọ́ bàbá yìí ló corrupt judiciary ló corrupt kinní kan then ìgbà yẹn la tó wá máa mọ nǹkan tá a fẹ́ sọ bàbá tọ́jọ́ ti dálẹ̀ ó fojú ayé ẹ̀ build orúkọ ó ń build legacy ó build empire ó build gbogbo ẹ̀ you just rubbish it anyhow ìgbà tá a bá ti ní access sí social media tá a ní access sí media we talk anyhow. èmi náà ti ṣe bẹ́ẹ̀ rí mi ìfààyè lẹ́ẹ̀kan kọ́ṣàn mi púpọ̀ jù kí n tó kọ́ṣàn ara mi ní ti general public ní ni pé àwọn lè tìyàn pa bí ìwọ náà bá ti lè kóra ẹ níjànú kó wò wípé ẹni tó bá ká lára kó ṣe ju bí mo yẹ ṣe lọ tí wọ́n ní láti tìyàn tó bá ti wá wọ náà wọ́n wà padà tó bá ti wọ náà wọ́n dá omi díẹ̀ sí o wọ́n bá ti wá rí pé náà yìí òkú wọn wà pé ó ti destin láti jó tán ni ẹ fi léyìn ẹlẹ́ ọ fẹ́ jó tán ni. so well like I said mi ti sọ nǹkan kan nípa kéèsì yẹn rárá tẹ̀ bá wò dáadáa mi ti sọ nǹkan pa àwọn èèyàn tó jáde àwọn àgbààyà tó jáde fòkì bí ìkẹta tán yìí àwọn nìkan ni mo ní kí n wá béèrè lọ́wọ́n ojú wo ni wọ́n fi ń wo kéèsì yìí nìsín ṣe ọ̀pá àti ìka petition àti ìka tí Dele Farotimi sọ àti sọ̀rọ̀ nípa kéèsì rárá. God bless you all. ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV Awikonko TV bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. ẹ má gbàgbé ẹ̀yin tẹ́ fẹ́ràn ewì mi ẹ máa lọ sí Awikonko ewì exponent Awikonko ewì exponent. bákan náà ẹ já darapọ̀ lórí onídèmọ̀dé game show lórí Authentic Yorùbá TV àná Olódùmarè ní fi ń sílẹ̀ òní àsàn wa o. Adéoyè abẹ́fẹ́ Awikonko ó tún dé lórí ìkànnì yìí o Authentic Yorùbá TV YouTube channel Yorùbá game show onídèmọ̀dé tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o onídèmọ̀dé. Adéoyè abẹ́fẹ́ Awikonko gbákúgbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde nílé yìí o onídèmọ̀dé ẹ̀gbọ́n ta ni ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò onídèmọ̀dé kó gbowó ńlá 500,000 naira Yorùbá game show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé ó yá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ lórí YouTube onídèmọ̀dé Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò Awikonko onídèmọ̀dé ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá ìpàdé lórí ètò onídèmọ̀dé kájọ máa fojú lóúnjẹ ayọ̀jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.